wọ́n máa sọ wípé àwọn aláàdúrà ní ká jẹ yìí ká má jẹ yìí ní celestia ká má jẹ yìí kò pọ̀ lọ́dọ̀ wa òun kan lè bí yìí jẹ wọ́n sọ fún mi pé òun náà tí mi bá jẹ àìsàn tí apá kan ẹsẹ̀ kan wà kú kó má ṣe fi yọ ọmọ lẹ́nu èyí tá a máa ń pè ní paralysis kó máa ṣe mí israẹli mi yìí jẹran èmi dandan tó fi ń sọ ẹ lọ jẹ ẹni tí ọlọ́run rán sáyé nípa ìjọ nípa ẹ̀sìn yìí ní ogójì ọdún ó dín márùn-ún lónìí tí mo ti ń kirikiri gbogbo ayé ẹran nìkan ni mi yìí jẹ nítorí àìsàn wọ́pá-wọ́pá tó máa ṣe fún gbogbo ìtòkò àjẹyàjẹ ni ìmọ̀ ń parẹ́ èmi mọ̀ wípé èmi ò lè mutí èmi ò lè jẹun fún àlàáfíà ara mi ọ̀pọ̀ ẹlòmíràn rò pé pàtí mi jẹun yẹn ǹjẹ́ kí lè fi rágbára ni kìí ṣe bẹ́ẹ̀ èmi yìí jẹun kí lè fi rálàáfíà ni fún àlàáfíà ni ọ̀tọ̀ nìyẹn nítorí èyí ọ̀pọ̀ wo ìwà ẹ̀sìn mìíràn tó ti dé jáde celestial wọ́n fi ohun púpọ̀ fi kún ọ̀rọ̀ ọ̀jẹ̀ yìí ọ̀gbẹ́ tó bá gbé má jẹ gbàǹjà gbàǹjà kìí ṣe wọ̀ wọ́n fi nǹkan sílẹ̀ ọ̀wá jẹ wá kú kìí ṣe wọ̀ tó bá gbé má mu sìgá sìgá burú àìsàn wà nù ẹ̀ sìgá ló ń bí igbó ló ń bí kan pọ̀ jùlẹ̀ tó bá ti kó wọ̀ ẹ́ láti mu máa mú ìṣó ọlọ́run kó gbà yà oúnjẹ tá a jẹ sẹ́yìn púpọ̀ kò tó àmọ́ èyí tó jẹ́ pàtàkì ní celestia àwa kò gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀ celestia kìí jẹ ẹlẹ́dẹ̀ nítorí àkàsí àìmọ́ pátápátá òfin kan tó fún àmì a kò gbọ́dọ̀ jẹ ẹran ẹlẹ́dẹ̀ nítorí tó jẹ àjẹpọ̀ a kìí jẹ ẹlẹ́dẹ̀ ní celestia àsọtí lónìí o nítorí àwọn ilé ẹ̀sìn dàbí ẹni tó háyà yàrá ìgbà èmi gba flat bí èyí báyìí jófin ni èmi gba tọrọ jófin ni mo lé mi ṣùgbọ́n wọ́n sọ fún mi wípé káàdúrà wa tó gbà ẹni tó rán mi jẹ wípé a kò gbọ́ jẹ ẹran ẹlẹ́dẹ̀. iṣẹ́ àti kókò ṣáko bóyá òfin káàkiri ó wà káàkiri. àwọn ọ̀pọ̀ tí ń wá nǹkan mí fi kun tó ga jù mí lọ bí kò yé mi. tí a bá lọ sí.